àsìkò yìí, ẹ kú déédéé wòyí ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀. Èmi àtàwọn èwe mi la jọ wá lónìí. Mo fẹ́ káwọn èwe yìí kí wọ́n ó gba àwọn ẹgbẹ́ wọn níyànjú lórí àwọn nǹkan kan. Ìyànjú àkọ́kọ́ yóò dá lórí gbígbọ́ràn. Ẹranko kan wà tó jẹ́ aláìgbọràn, à ń pè ní ewúrẹ́, ìyẹn ni goat. Ó yẹ ẹ̀yin ọmọ mi, ó yẹ ká àkọ́sórí lórí ewúrẹ́ aláìgbọràn fáwọn ẹgbẹ́ yín o, kí wọ́n lè mọ̀ wípé ó dáa kéèyàn máa gbọ́ràn ó sì máa ṣe dáadáa. Ó yẹ ká fún wọn o. Ewúrẹ́ jẹ́ ẹran ilé tó máa ń jẹ ìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀. Tí wọ́n bá na ewúrẹ́, á ṣe tí méjì pépé, á tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́ aláìgbọràn, kúrò ńbẹ̀. Ẹ ṣé, ẹ̀yin ọmọ yìí yóò dáa fún yín. Ẹ máa gbọ́ràn o. Àwọn ẹgbẹ́ yín náà ti kìlọ̀ fún yín pé ká ẹ má ṣe bí ewúrẹ́. Ewúrẹ́ ni kì í gbọ́ràn tí wọ́n ó nà tí ó tún padà síbi tí wọ́n ti nà á. Ó tún kù àwọn nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ tún kọ́ àwọn ẹgbẹ́ yín nípa bó la ṣe múra síṣẹ́ sí. Ó yá, ẹ máa tẹ̀síwájú. Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni gbọ́kànlé, bí ọ̀rẹ́ là á rí. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, a tẹra mọ́ṣẹ́ ni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin lẹ́kàn. Tó bá gbójúlé wọn, ó tẹ́tàn ni mo sọ fún. Tó dùn tí a bá jìyà fún, ṣebí kì í pẹ́. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apá lára, ìgúnpá nìyẹn kan. Táyé bá fẹ́ lónìí, tó bá lówó lọ́wọ́, aya máa fẹ́ lọ́la. Àbí tó bá wà ní pàtàkì, aya máa yẹ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lẹ́kọ̀ọ́ jẹni tí ra kù, orí báyé ṣe ní mú sọ. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gà. Múra ṣiṣẹ́ ọkọ dáradára. Tó bá ráwọn ènìyàn tó ṣe ẹ̀kọ́ṣẹ́ nínú, dákun má ṣe fara lóru. Ìyà ń bẹ fọ́mọ tí ó gbọ̀n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Máa wo òwúrọ̀ ṣe rí ọ̀rẹ́ mi, múra ṣiṣẹ́ ọjọ́ ń lọ. Yóò dára fún ẹ̀yin ọmọ yìí. Ẹ̀yin náà, ẹ múra síṣẹ́ o. Ẹ ti kìlọ̀ fáwọn ẹgbẹ́ yín, ó bẹ́yìn náà wí. Gbogbo ẹ̀yin èwe, ẹ múra síṣẹ́. Ẹ̀kọ́ ṣe kókó, ẹ̀kọ́ ṣe pàtàkì. Ẹ ṣé, ó dàbọ̀.